àwọn sàábé ìwà oríṣiríṣi tó dáa lọ́rọ̀ fún nìkan ìbẹ̀nu wọn tó yẹ pé tó bá wá bá nàbí tán bá lọ jagun wọ́n jọ jagun náà ni òṣẹ́ tó jagun sójú ẹ̀sìn sí onígbàgbọ́ ẹjọ́ ẹja gbọ́ kí ní iye ọlọ́run Allahumma rzuqna al-yaqin Allahumma allimna sabila sahaba wa yassir lana ittiba'ahum ẹ tó lọ jagun sí òpin mọ́ nìkan nù ìyẹn wá jagun wá dé wọ́n wá pín ìpín ogun tí ò bá lè sí bẹ̀tàn fi pín yóò ní ọ̀rẹ́ tí yẹn mi jẹ́ kò sí tẹ́lẹ̀ sọ fún àfikún jà nàbí lóyà sọ̀rọ̀ ká àti bọ́yọ́ tí ẹ sọ́tọ̀ náà ní àwọn aṣọ ẹ̀pẹ́ lẹ́yìn mi sàbí ànábì ni sallallahu alaihi wasallam arínú wọn tí ó kà kọjá tí ó rí lápèjúwe ẹni tí ń gbé sú lọ tó sún ẹwà ànábì nídìí ẹ̀ tí ó sì déwájú ànábì ní ẹ̀dá súnkàlẹ̀ fún ànábì ní àyíṣàkàlà káyọ́ ní sanwó arínú tábù bákẹ́rẹ̀ lè sì dé kìí sọ́ra fún wọn lẹ̀ ó sì ní ibi ń pa àwọn mùsùlùmí tálẹ́ ìrìn àkúnyẹ́ wọn lábúgbà kìí oúnjẹ mùsùlùmí rẹ̀ pa wọ́n sì pa wọ́n sì dúnra kó sì ní kún fáwọn èèyàn kan fóun náà kónà jẹ́ bẹ́ẹ̀ àwọ́kẹ́ wá jáde pé làkúnyẹ́ láwọn mùsùlùmí ti jẹ́ àwọn mùsùlùmí jẹ́ kí wá yẹ kó ní ọ lára tó gbà ní kánàbí sanwó ẹ wọ́n fẹ́ràn ara wọn dé lẹ́fún yìí tí wọ́n mọ̀ sọ pé but oníbàjá náà Muhammadun walladhina ma'ahu ashidda'u 'alal kuffar ruhama'u bainahum láàrin ara tí wọ́n lọ́dún àwọn olífi ìsáná bára wá sí rí ọmọ tákàjọ ń gbé next label ìsáná ìdáwà láàrin ruhama'u bainahum o lè kú fi sọ pé ẹbá ń gbé gáàsì ẹwà ìtì jìnà هذا كبير عندكم والله العظيم أكبر من ذلك وقد كان بين الصحابة كيف من قال لصاحبه انظر إلى زوجتين هذه إلى زوجتي هاتين فاختر من شئت وياو mi méjèèjì mú kan bẹ́ẹ̀ wàláhì wọ́n fẹ́ràn ara wọn délé ìfẹ́ gidi hādhā huwa al-īmān ìgbà tó dé lẹ́fù kankan tí fẹ́ yẹn débi tọ́lọ́wọ́ fẹ́ ọlọ́run ni wa in āmanū bimithli mā āmantum bihi faqad ihtadaw bí ẹ̀ bá ń ṣe bẹ́ẹ̀ sí ṣe ti mọ̀ náà ẹnìkan wá fẹ́ fọ́ wa káwa gbà so hádà arínú wọn tí ó kí ànábì lọ́rùn wọ́n ní wọ́n kó zakawa tèmi dà tí wọ́n gbẹ̀rùn ló tánàbí ní aláàrísì ànábì sì fún yóò kí wọn fá pé kọ́kọ́ bá yọ tèmi tán bá pín àwọn tí wọ́n mú lójú owó tán tó bá ká kí wọ́n pín obìnrin akólẹ́rù tán bá ti fún ìdùn ọmọ rùn tiẹ̀ ojú àwọn èèyàn ni tí wọ́n kì í sí inú ọmọ ẹ̀yìn ò ní kò ní mọ́ ní ẹ̀wò true nature of just true nature no pretense